adájọ́ olè bá lọ sí ọ̀dọ̀ ọba, ó gba àyè kí wọ́n tú ọmọ náà sílẹ̀ kí ó rí àyè sọ̀rọ̀ díẹ̀. èrò rẹ̀ ni pé kí ó sọ̀rọ̀ díẹ̀ ṣáá kí àwọn tó pa á ni, nítorí ó ti sọ ohun tí bàbá rẹ̀ yìí sọ tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n àìlè dárúkọ ẹni tó fún un láṣẹ kí ó wá máa bẹ́ ọ̀gẹ̀dẹ̀ ní oko tí wọ́n ti mú un ni kò jẹ́ kí wọ́n gbà á gbọ́. wọ́n bá tú àdìtú. adájọ́ olè bá béèrè báyìí, ń gbọ́, òótọ́ ni ẹnìkan fún ọ láṣẹ láti lọ bẹ́ ọ̀gẹ̀dẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ ní oko olóko? àdìtú dáhùn, ó ní òótọ́ ni. adájọ́ tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ ní bí ó bá jẹ́ òótọ́ ni, ǹjẹ́ dárúkọ ẹni náà kí gbogbo wa gbọ́. àdìtú ní n kò mọ orúkọ rẹ̀. adájọ́ olè wá wo òbírí ayé lójú, ó mi èjìká rẹ̀, ó ní kò parí. òbírí ní kò parí rárá kankan, jẹ́ kí èmi tún ṣe ìbéèrè kan sí i. òbírí wá bi ọmọ rẹ̀, ó ní ǹjẹ́ bí o bá rí ọkùnrin náà o lè mọ̀ bí? àdìtú ní mo lè mọ̀ dáadáa. òbírí tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ, ó ní ṣe àpèjúwe nǹkan tí o lè rántí lára ọkùnrin tí ó fún ọ láṣẹ yìí. àdìtú olódùmarè bá bẹ̀rẹ̀, ó ní mo rántí pé ọkùnrin náà kì í ṣe ènìyàn kékeré rárá, nítorí aṣọ tí ó wọ̀ kì í ṣe kékeré, aṣọ àrán dáadáa ni, ṣùgbọ́n ó ní kókó kan báyìí ní ibi iwájú orí. kókó náà gùn tó báyìí. ó fi ọ̀kan nínú àwọn ọmọ ìka ọwọ́ rẹ̀ díwọ̀n. ó dá irùngbọ̀n sí ní àgbọ̀n ìsàlẹ̀, ṣùgbọ́n irun tí sábà máa hù ní ètè òkè kò sí níbẹ̀. ó fá ètè òkè dán pátápátá, kò sí irun kan rárá ní ìpéǹpéjú bọ̀rọ̀ gidi lórí. èyí tí mo rántí mọ̀ nípa ọkùnrin náà ni èyí. ọ̀rọ̀ dé ilẹ̀ wa yìí, ẹnì kan ṣoṣo ló wà láàrin ìlú ìfẹ̀yìntì tí ó ní irú kókó tí àdìtú ṣe àpèjúwe. ẹni náà sì ni igbákejì ọba, ṣùgbọ́n kò sí níbẹ̀ ní ọjọ́ tí wọ́n ń ṣe ẹjọ́ ọmọ náà, bí ó tilẹ̀ jẹ́ pé ó ti ń gbọ́ fìrìfìrì nípa rẹ̀. ọba pàápàá fura díẹ̀ nísinsìnyí pé òótọ́ ni ọ̀rọ̀ tí ọmọ sọ pé ẹnìkan ló fún òun láṣẹ, àti pàápàá tí ó jẹ́ pé oko igbákejì ọba yìí kò jìnnà sí ibi tí nǹkan ti ṣẹlẹ̀. ọba pàṣẹ pé kí gbogbo ìlú túká, kí wọ́n dá àdìtú padà fún bàbá rẹ̀, ṣùgbọ́n ó kìlọ̀ fún àwọn méjèèjì, àti bàbá àti ọmọ, pé wọn kò gbọdọ̀ kúrò ní àárín ìlú títí òun ó fi fún wọn ní àṣẹ. ní gbogbo ìlú ní òde ayé yìí, kò sí èyí tí àwọn ènìyàn inú rẹ̀ mọ iṣẹ́ àfọwọ́ṣe bí ìlú ìfẹ̀yìntì. bí wọ́n bá fi amọ̀ mọ ènìyàn, ìgbà tí olúwa rẹ̀ bá sọ̀rọ̀ sí i tí kò dáhùn ni yóò tó mọ̀ pé amọ̀ ni. ìgbà tí àdìtú ṣe àpèjúwe ẹni tí ó fún un láṣẹ àti máa bẹ́ ọ̀gẹ̀dẹ̀ yìí, kò sí ẹni tí kò finú wípé igbákejì ọba ni. kò sí ẹni náà ní gbogbo ìlú tí ó ní irú kókó tí àdìtú ṣàpèjúwe àfi òun. ṣùgbọ́n ọ̀ràn ńlá ni pé kí ènìyàn mú igbákejì ọba lólè. ọba yan àwọn ọlọ́gbọ́n 6 kan pé kí wọ́n ṣe ìpàdé lórí ọ̀ràn náà kí wọ́n wá sọ fún òun ohun tí ó yẹ kí òun ṣe. ìgbà tí àwọn ọlọ́gbọ́n ṣe ìwádìí, ìmọ̀ràn tí wọ́n fún ọba ni pé kí ó bi igbákejì rẹ̀ bí ó bá jẹ́ pé lóòótọ́ òun ló fún àdìtú ní àṣẹ àti lọ máa bẹ́ ọ̀gẹ̀dẹ̀ ní oko olóko. ọba ránṣẹ́ sí igbákejì rẹ̀ kí ó wá fi ojú kan òun lóòótọ́. ìgbà tí ó dé, tí ọba wádìí lọ́wọ́ rẹ̀, ó ṣẹ́kanlẹ̀ bámúbámú. ní gbogbo àkókò yìí, wọn kò jẹ́ kí àdìtú fi ojú kan ọkùnrin náà rárá. ní ìlú ìfẹ̀yìntì, irùngbọ̀n dídá sí ni ọkùnrin ibẹ̀ fi ń ṣe fàárí, ṣùgbọ́n kò sí ẹni tí ó ń dárùngbọ̀n àgbọ̀n ìsàlẹ̀ sí tí ó ń fa irun tí ó hù sí ètè òkè. báyìí ni ọkùnrin náà ṣe lọ́jọ́ tí ó ṣì ọmọ ọlọ́mọ lọ́nà. ṣùgbọ́n eléyìí ti ṣẹlẹ̀ tó oṣù 6 dáadáa, àti irun tí ó fá ní ètè òkè àti ti ìpéǹpéjú, gbogbo wọ̀nyí ti hù padà, tí kò sí ẹni tí ó túmọ̀ pé ẹnikẹ́ni fá wọn rí. àwọn ọlọ́gbọ́n ìlú wá lọ wá ènìyàn 23 tí ó jọ igbákejì ọba púpọ̀, tí ó jẹ́ pé bákan náà ni wọ́n ga mọ́, ìwọ̀n kan náà ni wọ́n tẹ̀. nígbà tí a gbé wọn ka orí ìwọ̀n, wọ́n wá fi amọ̀ ṣe kókó tí ó dàbí ti igbákejì ọba gan sí orí wọn ní ọ̀gángán ibi tí kókó igbákejì ọba wà. lẹ́yìn èyí,
wọ́n wá pàṣẹ pé kí gbogbo àwọn 23 àti igbákejì ọba fá irun ètè òkè àti ti ìpéǹpéjú. Wọ́n wá tò gbogbo àwọn wọ̀nyí tẹ̀lé ara wọn. Ibi tí igbákejì ọba wà jẹ́ ipò kẹta sí ẹni tí ó gbẹ̀yìn pátápátá. Wọ́n ní kí wọ́n rìn kọjá níwájú àdìtú Olódùmarè. Ẹni kìíní kọjá, àdìtú kò mú, àtẹ̀lé kọjá kò mú, gbogbo wọn sá ń kọjá ṣá kò mú wọn. Ìgbà tí ó kan igbákejì ọba, wéré ló mú. Òun nìyí, òun nìyí, òun nìyí ni àdìtú ń ké. Wéré ni wọ́n pàṣẹ kí ọlọ́pàá mú igbákejì ọba. Wọ́n fà á lé adájọ́ olè lọ́wọ́ kí ó dá ẹjọ́ ikú fún un. Gẹ́gẹ́ bí ètò oyè jíjẹ ní ìlú ìfẹ̀yìntì, kò sí pé à ń pe ẹnìkan ní balógun tàbí ọ̀tún balógun tàbí òsì balógun. Kò sí pé ẹnìkan ń jẹ lísà tàbí ṣàṣẹ́rẹ́ tàbí ọ̀jọ̀mú. Kò sí Baṣọ̀run tàbí Àgbàkin. Kò sí Sẹ́ríkí tàbí Àgòrò. Ọba nìkan ni à ń pè ní ọba. Lẹ́yìn èyí ni wọ́n wá tò orúkọ wọn bí wọ́n ti ní ipò ju ara wọn lọ báyìí. Igbákejì ọba ni èkejì ìlú, lẹ́yìn rẹ̀ ni ẹ̀kẹta ìlú, ẹ̀kẹrin ìlú, ẹ̀karùn ìlú, ẹ̀kẹfà ìlú, èkeje ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ̀nyí ló jẹ́ orúkọ oyè wọn. Ọ̀kan nínú àwọn òfin ìlú ìfẹ̀yìntì tí ó wà ní orí 21 ojú ewé 10 nínú ìwé òfin kà báyìí: ìjòyè tí ó bá mú kí ọmọnìkejì jalè ní láti kú. Bí ọba kò bá fẹ́ kí ìjòyè náà kú, a fún ọba láṣẹ kí ó yí èyí padà sí ìyàkíyà tí ó bá wù ú. Òfin kejì tí ó wà lójú ewé 8 ìwé òfin tún kà báyìí: kò sí ìjòyè tí ó gbọ́dọ̀ dá nìkan kú ní ìlú ìfẹ̀yìntì. Bí ìjòyè bá kú ikú àtọ̀runwá, ìgbìmọ̀ ní láti pa ẹnìkan láàrin ìlú kí wọ́n sin pẹ̀lú rẹ̀. Bí ìjòyè bá ṣe nǹkan tí ó jẹ́ pé a fi dá ẹjọ́ ikú fún un, ìjòyè bẹ́ẹ̀ ní láti dárúkọ ẹni tí yóò bá òun kú. Ẹnikẹ́ni tí ó bá sì dárúkọ láàrin ìlú ní láti kú pẹ̀lú rẹ̀. Bí ọba bá kú, ènìyàn 4 ní láti bá a kú. Bí ó bá sì jẹ́ pé a dá ẹjọ́ ikú fún ọba, òun tìkára rẹ̀ ní láti dárúkọ àwọn 4 tí yóò bá òun kú ni. Irú òfin báwọn yìí lè ya ẹnikẹ́ni lẹ́nu ní òde òní. Ó tilẹ̀ lè dàbí nǹkan tí kò lè jẹ́ òótọ́ lójú àwọn ọmọ iléèwé, ṣùgbọ́n òfin tí ó de ìsìnkú ọba ní àárín àwọn Yorùbá ní ayé àtijọ́ fi ara wé. Ọba kan kò gbọ́dọ̀ kú kí ẹrú tàbí obìnrin rẹ̀ kan má bàa kú. Ó ṣáà jẹ́ pé wọn kò sábà dárúkọ ẹni tí àwọn bá ń fẹ́ kí ó kú pẹ̀lú àwọn ni. Síbẹ̀ náà, ẹrú tàbí aya ọba tí ó súnmọ́ jù ní ìgbà ayé rẹ̀ ni ó máa ń bá ọba kú. Kì í ṣe àárín àwọn Yorùbá nìkan ni àṣà yìí ti gbilẹ̀. Àwọn ọlọ́gbọ́n ti wí fún ni pé kò sí Faransé ọba Egypt kan tí ó nìkan kú láì jẹ́ pé ẹnìkan bá kú ní ayé àtijọ́. Ṣùgbọ́n wọn kò dá ẹjọ́ náà ní ọjọ́ yìí. Ọba pàṣẹ kí wọ́n ju èkejì ìlú sí ẹ̀wọ̀n títí wọn ó fi ṣe ẹjọ́ rẹ̀. Ó dá ọjọ́ 9 fún ẹjọ́ náà. Ìgbà tí ọjọ́ pé, adájọ́ olè ti ṣe gbogbo ètò. Wọ́n ti tò àwọn babaláwo àti ọlọ́dẹ yípo ibi tí a ó ti pa èkejì ìlú. Wọ́n sì ti gbé ìtì igi tí a ó so mọ́. Ẹni tí yóò bẹ́ ti gbé àdá lọ́wọ́. Ọba pàápàá ti gún wà. Ó ń retí pé kí wọ́n bẹ́ èkejì ìlú lórí. Adájọ́ olè tí ó ti wọ ẹ̀wù oyè rẹ̀ fa èkejì ìlú wá síwájú ọba. Ó ní, kábíyèsí, èkejì ìlú nìyí, òun ni igbákejì yín. Òun ló mú kí àdìtú Olódùmarè bẹ́ ọ̀gẹ̀dẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ láì jẹ́ pé ọlọ́gẹ̀dẹ̀ fún un láṣẹ kí ó ṣe bẹ́ẹ̀. Òfin àtọwọ́dọ́wọ́ wa sì kà báyìí pé ìjòyè tí ó bá mú kí ọmọnìkejì jalè ní láti kú. Bí ọba kò bá fẹ́ kí ìjòyè náà kú, a fún ọba láṣẹ kí ó yí èyí padà sí ìyàkíyà tí ó bá wù ú. Nítorí náà, kábíyèsí, ẹ fẹ́ ṣe àyípadà tàbí ẹ kò fẹ́? Ọba kò sọ̀rọ̀. Ó béèrè lẹ́ẹ̀kínní, ó béèrè lẹ́ẹ̀kejì, ó béèrè lẹ́ẹ̀kẹta. Ọba kò gbìn. Bí ọba kò bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀, èyí ni pé òun fẹ́ kí wọ́n dájọ́ fún ẹni náà
gẹ́gẹ́ bí òfin. Ọba fẹ́ eléyìí ní pàtàkì nígbà náà nítorí òun àti ìjòyè náà kò rẹ́ jù bẹ́ẹ̀ lọ. Adájọ́ olè bá múra àti de èkejì ìlú mọ́lẹ̀. Wọ́n tilẹ̀ ti ń gbé e dùbúlẹ̀ ni ó rántí pé kò gbọ́dọ̀ kú láì jẹ́ pé ó fi ẹnu ara rẹ̀ yan ẹni tí yóò kú pẹ̀lú òun. Ó bá kọjú sí èkejì ìlú. Ó ka ìwé òfin tí ó wí báyìí fún un pé bí olóyè bá ṣe nǹkan tí ó jẹ́ pé a fi dá ẹjọ́ ikú fún un, ìjòyè bẹ́ẹ̀ ní láti dárúkọ ẹni tí yóò bá òun kú. Ẹnikẹ́ni tí ó bá sì dárúkọ láàrin ìlú ní láti kú pẹ̀lú rẹ̀ ni. Adájọ́ olè bá tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní, nísinsìnyí èkejì ìlú, ó ti ṣe àṣemáṣe. Ó gbàgbé ipò rẹ̀, ó sì já sínú kànga. Ó ṣì ọmọnìkejì rẹ̀ lọ́nà, ó fi oko lóko fún ẹni ẹlẹ́ni. Babaláwo ìlú dájọ́ fún ọ, olórìṣà ìlú dájọ́ ikú fún ọ, Ṣàngó ìlú dájọ́ ikú fún ọ, Ọya ìlú dájọ́ ikú fún ọ, Egúngún ìlú dájọ́ ikú fún ọ, Orò ìlú dájọ́ ikú fún ọ. Àwọn oṣó àti àjẹ́, gbogbo ẹlẹ́bọ lóògùn pátápátá, lọ́mọdé, lágbàlagbà, lọ́kùnrin, lóbìnrin àti gbogbo arúgbó porogodo, gbogbo wọn ló dájọ́ ikú fún ọ. Gẹ́gẹ́ bí òfin wa èkejì ìlú, kí orí rẹ tó kúrò lọ́rùn rẹ, wí fún ni, ta ni kí ó kú pẹ̀lú rẹ. Báyìí ni adájọ́ olè sọ. Gbogbo ènìyàn sì ń retí ọ̀rọ̀ ìkẹyìn ẹnu èkejì ìlú. Òun náà bá bẹ̀rẹ̀, ó ní, gbogbo ìlú mo kí yín o, arúgbó ìlú, àgbà ìlú, ọmọdé ìlú, ọkùnrin ìlú, obìnrin ìlú, oṣó ìlú, àjẹ́ ìlú, gbogbo yín ni mo kí pátápátá. Ó wá kọjú sí ọba. Kábíyèsí, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ọjọ́ pẹ́ tí èmi àti ẹ̀yin aláyé ti ń bọ̀. Àtijọ́ ń jẹ, àtijọ́ ń mu, àtijọ́ ń gbìmọ̀ràn pọ̀. A dàbí ahọ́n òun ẹnu. A kò gbọ́ pé ẹnu lọ síbì kan, ahọ́n kò lọ rí. Kábíyèsí, ẹ̀yin ni mo fẹ́ kí ẹ kú pẹ̀lú mi. Nígbà tí ó wí báyìí, gbogbo ènìyàn kùn lọ ẹlòmíràn ní irọ́ ni, òfin kò mú ọba. Òmíràn ní èké ni, ẹnikẹ́ni kò kú kí ọba bá a kú rí. Kò sí bẹ́ẹ̀ nínú ìwé òfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tí òfin wí ni ẹnikẹ́ni tí ó bá sì dárúkọ láàrin ìlú ní láti kú pẹ̀lú rẹ̀. Òfin kò mú ọba kúrò. Inú ọba dàrú. Ó wí fún adájọ́ olè kí ó tún ìwé òfin yẹ̀ wò. Òun náà bẹ̀rẹ̀ sí ní wá inú ìwé wàràwàrà. Wọ́n wá a títí, kò sí ohun tí ó lè yọ ọba. Ọ̀rọ̀ náà wá di kí ọba máa múra ọ̀run. Òógùn bò láti orí dé àtẹ́lẹsẹ̀, láti èkìtì ìdí dé gẹ̀ǹgẹ̀ àyà. Omi jáde láti inú ihò etí ọba. Gẹ́gẹ́ bí àṣà ìlú náà, ọjọ́ náà gan-an ni ọba ní láti kú pẹ̀lú èkejì ìlú. Ṣùgbọ́n dandan ni pé kí ó sọ̀rọ̀ ìdágbére fún àwọn tí ó dúró. Ọba bá dìde. Ìgbà tí ó máa sọ̀rọ̀, àfi bí akólòlò ni. Ó ní, mo dúpẹ́ o gbogbo ìlú. Bí nǹkan bá ti dé, ó dé náà ni. Ẹni tí ó tó mi ní ilẹ̀ yìí ti kú. Èyí tí ó jù mí lọ ti kú. Èyí tí ó ṣe ìwọ̀n mi gan ti kú. Èyí tí kò sì tó mi ti kú pẹ̀lú. Bí ó bá ti wu ẹni tí ó dáni ló ń ṣe nǹkan rẹ̀. Mo ṣetán láti lọ sí ibi tí àwọn baba ẹlòmíràn ti lọ, láti lọ sí ibi tí baba tèmi pàápàá ti lọ. Bí mo ti ń lọ, ẹ jọ̀wọ́ ẹ tọ́jú àwọn nǹkan mi. Kí ẹ tọ́jú ọmọ, kí ẹ tọ́jú àwọn ìyàwó, kí ẹ tọ́jú oko, kí ẹ tọ́jú àwọn ohun ọ̀sìn mi. Kí ẹ pín ogún mi dáadáa. Kí ẹ fi agbádá fún ẹni tí agbádá tọ́ sí. Kí ẹ fi bùbá fún ẹni tí bùbá yẹ. Ẹ fi ṣòkòtò fún ẹni tí ó yẹ fún ṣòkòtò. Ẹ má sì ṣe fi dàngódò mi fún ènìyàn yẹpẹrẹ. Ó dìgbà, ó di lílọ. Ẹ gbé ìké igi wá. Ẹ di ọrùn mi mọ́, kí ẹni tí yóò bẹ́ mi múra gírí.
ẹ̀ẹ̀kan ṣoṣo ní kí ẹ bẹ ọrùn mi háú kí orí burúkú tàkìtì lọ. Ọba bú sí ẹkún. Nígbà tí ọba parí ọ̀rọ̀ sísọ tí ó sì dákẹ́ ẹkún tán, adájọ́ olè wí fún un kí ó dárúkọ ẹni 4 tí yóò bá òun kú. Ọba bá kọjú sí ẹ̀kẹta ìlú, ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ní, ọ̀rẹ́ mi tòótọ́, ìwọ ni igbá ẹ̀yìn mi, èmi ni ìjàpá. Kò sí ibi tí mo lọ tí mo fi ọ́ sílẹ̀ rí. Lọ́jọ́ ayọ̀ àjọyọ̀, lọ́jọ́ ebi jọ pani, lọ́jọ́ ijó àjọjó, lọ́jọ́ ẹ̀rín àjọ rẹ́rìn, lọ́jọ́ ẹkún a sì jọ sọkún ni. Ìgbà ikú dé náà wàyí, dandan ni kí ikú jọ mú wa lọ. Adájọ́ olè, mo yan ẹ̀kẹta ìlú kí ó bá mi lọ sí ọ̀run alákejì. Báyìí ni ọba sọ sí ẹ̀kẹta ìlú. Ojú onítọ̀hún náà bẹ̀rẹ̀ sí pupa bíi oòrùn alẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọba bá tún kọjú sí ẹ̀kẹrin ìlú, ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ọba ní, ẹ̀kẹrin àtàtà, ẹ̀kẹrin ńlá, ẹ̀kẹrin tí ó ju ẹ̀kẹrin lọ. Àkókò ẹ̀rùn ó yàtọ̀ sí àkókò òjò, àkókò ọyẹ́ ó yàtọ̀ sí àkókò òwúrẹ́, àkókò gbígbìn ó yàtọ̀ sí àkókò ìkórè, àkókò ẹkún ó yàtọ̀ sí àkókò ayọ̀, àkókò iṣẹ́ ó yàtọ̀ sí àkókò ìsinmi. Kò sì sí èyí tí ó lè ṣẹlẹ̀ nínú àwọn nǹkan wọ̀nyí pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Àkókò wọ̀nyí gbogbo ni èmi àti ìwọ ti lò pọ̀ rí. Àtijọ́ rẹ́rìn pọ̀, àtijọ́ fa ojúro, àtijọ́ mu omi, àtijọ́ mu ọtí, àtijọ́ mu akèǹgbẹ mu pọ̀ ní ààfin. Ìwọ ọ̀rẹ́ mi, àkókò ikú dé lónìí wàyí, a máa jọ kú ni. Adájọ́ olè, mo yan ẹ̀kẹrin ìlú kí ó bá mi lọ sí ọ̀run alákejì. Ọba tún kọjú sí ẹ̀karùn ìlú, ó ní, ẹ̀karùn ìlú, ẹ̀karùn tèmi pàápàá, ìwọ igi jẹ́gẹ́dẹ́, igi àràbà, ẹni tí a rò pé kò lè pa àgọ́. Igi jẹ́gẹ́dẹ́, ó ṣe bí eré, ó kó aruru, ó ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó di bàbá àgbàlagbà. Ẹlòmíràn wà ní òde ayé, yanrìn ní ẹlẹ́dàá fi dá, kò lágbára. Òmíràn wà, àbàtà ní ẹlẹ́dàá fi dá, kò lágbára. Ṣùgbọ́n ẹ̀karùn ìlú, o kò sí nínú àwọn wọ̀nyí. Ohun tí ẹlẹ́dàá rẹ fi dá ọ, akọ òkúta ni. Mo mú ọ lọ kí a jọ kẹ́gbẹ́ lọ sí òde ọ̀run. Adájọ́ olè, mo yan ẹ̀karùn ìlú kí ó bá mi lọ sí ọ̀run alákejì. Nígbà tí ọba sọ báyìí tán, ó kọjú sí ẹ̀kẹfà ìlú, ó ní, ẹ̀kẹfà tèmi pàápàá, láti ọjọ́ tí o ti jẹ ẹ̀kẹfà ìlú, ẹ̀fà rẹ kò fa ìjọ̀gbọ̀n wálé rí, ẹ̀fà rẹ kò fa àìsàn wálé rí, ẹ̀fà rẹ kò fa rògbòdìyàn wálé rí. Ẹ̀fà ni ó fi ń fa ìlọsíwájú fún ajá ìlú, ó ní ó fi ń fa ìlọsíwájú fún ẹran ìlú, ó ní ó fi ń fa owó wọlé, ó ní ó fi ń fa ọmọ. Bí mo ti rí ire nínú ayé, mo fẹ́ rí ire lọ́run. Nítorí náà, mo ní láti mú ọ lọ kí o fi ẹ̀fà rẹ fa rere tẹ̀lé mi dé òde ọ̀run. Adájọ́ olè, mo yan ẹ̀kẹfà ìlú kí ó bá mi lọ sí ọ̀run alákejì. Báyìí ni gbogbo nǹkan wá lọ tí ó di pé ìjòyè 6 ní láti kú ní ìlú ìfẹ̀yìntì. Ṣùgbọ́n ẹ má ṣe gbàgbé pé gbogbo àwọn tí ó máa bá ọba kú yìí kò gbọ́dọ̀ kú ní àwọn nìkan. Ẹnì kọ̀ọ̀kan nínú wọn ní láti sọ ẹni tí yóò bá òun kú kí ó tó di pé ó kú. Àti adájọ́ olè ni o, àti àwọn ọmọ ìlú ìfẹ̀yìntì tí ó dúró ni o. Kò sí ẹni tí ó mọ ọ̀nà àti yọ nínú ọ̀ràn tí ó dé ilẹ̀ yìí. Nínú àwọn ìjòyè tí ó ní láti kú, iye kan ẹni tí ó ní láti bẹ́ wọn lórí wà. Ọbàkan rẹ̀ wà. Adájọ́ olè pàápàá kò mọ nǹkan tí òun lè ṣe. Gbogbo ènìyàn dákẹ́ minimini. Wọ́n ń wo ohun tí adájọ́ olè yóò ṣe. Ẹnikẹ́ni kò gbìn, ẹnikẹ́ni kò sọ̀rọ̀. Ojú gbogbo kan gbìnrín. Ó kan ju ọbẹ̀ ìtàdógún lọ. Ìgbà tí ó ṣe ni adájọ́ olè kọjú sí ọba tí ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní, kábíyèsí, mo ti ronú jinlẹ̀ pátápátá. Mo ti ronú jinlẹ̀ púpọ̀. Mo ti ronú jinlẹ̀ gidigidi. Mo ti dé inú ayé yìí tó ìgbà kan. Láti ìgbà tí ìlú sì ti fi mí jẹ oyè yìí, ó ní iye ẹjọ́ olè tí mo ti dá. Lónìí, kábíyèsí,
mo rò pé ọ̀ràn tí ó dé ilẹ̀ yìí kì í ṣe nǹkan àkùgbùrù ṣe, ọ̀ràn tí ó gba ìrònú ni. Gáfárà tí mo sì fẹ́ tọrọ lọ́wọ́ yín ni pé kí ẹ fún àwọn èwe ìlú ìfẹ̀yìntì ní ọjọ́ 9 gbáko kí wọ́n fi lọ ronú ọ̀ràn yìí. Àbá mi kì í ṣe pé kí ẹni tí òfin bá wí pé kí ó kú má kú. Èrò mi tilẹ̀ ni pé kí gbogbo ẹ̀yin ìjòyè wọ aṣọ tí ẹ ó mú lọ sí ọ̀run wá pàdé wa. Kí ó tó di ọjọ́ 9 náà, ẹ ó ti pín àwọn ohun ìní yín gbogbo fún àwọn tí ẹ fẹ́. Ẹ ó sì ti ṣe ètò oko àti ètò ilé. Ẹ ó ti ṣe ti ọmọ àti ti aya. Ẹ ó ti ṣe ti ọ̀rẹ́. Ẹ ó sì ṣe ti ojúlùmọ̀ pẹ̀lú. Ẹ ó wá sí yìí nínú ètí pé ọjọ́ náà lẹ ti rí ilé ayé mọ́. Kábíyèsí. Ọ̀rọ̀ tí adájọ́ olè sọ yìí yé ọba dáadáa. Ó dùn mọ́ àwọn ìjòyè nínú díẹ̀ pé àyè wà fún àwọn láti ṣe ètò ilé àwọn. Ọba gbà bí adájọ́ olè ti wí. Ó fún àwọn ọmọdé ìlú ní àyè ọjọ́ 9 kí wọ́n fi ṣe ètò ikú àwọn. Ṣùgbọ́n láàrin ọjọ́ 9 náà, ìdààmú dé bá gbogbo àwọn tí wọ́n ti dá ẹjọ́ ikú fún. Wọ́n rí oúnjẹ, wọn kò lè jẹ. Wọ́n rí ohun mímu, wọn kò lè mu. Ìrònú dé bá wọn, wọ́n di jọ̀nàjọ̀nà. Igbá àyà tí ó ti rí gbẹ̀ǹgbẹ́ ti di kẹrẹ. Ìdí tí ó ti rí bòkèlè ti di pẹlẹbẹ. Orí tí ó ti rí kìdìrí ti di palaba. Ojú tí ó ti gún rébété ti jìn sínú wọ́nwọ́. Ikùn tí ó ti yọ bọ̀m̀bọ́ ti di pẹlẹbẹ. Bí o sọ̀rọ̀ ẹ̀rín, wọn kò jẹ́ rẹ́rìn. Bí o kí wọn, wọn kò jẹ́ dáhùn. Bí o pàdé wọn lọ́nà, ara ló pàdé, ọkàn kò sí níbẹ̀. Ẹ̀mí wọn ti lọ sí oríṣiríṣi ọ̀nà. Bí wọ́n sì ti ń ronú ẹni tí àwọn ò fún ní èyí, tí wọ́n ń ronú ẹni tí àwọn ò fún ní tọ̀hún, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ronú bí orí àwọn yóò ṣe tàkìtì ní ọjọ́ tí a bá mú kúrò lọ́rùn àwọn. Bèrè bí eré, ọjọ́ ń lọ. Láàárín ọjọ́ wọ̀nyí, àwọn ọmọdé ìlú bẹ̀rẹ̀ sí í ṣe ìpàdé ní àṣírí. Bí wọ́n bá ti jáde nínú ìpàdé wọn, wọ́n á pa ẹnu mọ́. Kò sí ẹni tí ó tún lè mọ nǹkan tí wọ́n sọ. Ọmọ kò jẹ́ wí fún baba. Àbúrò kò jẹ́ wí fún ẹ̀gbọ́n. Àfi bí ẹni pé gbogbo wọn gbé ogun ti àwọn àgbà ni. Ọjọ́ 9 pé gbogbo àwọn ìjòyè jáde pẹ̀lú aṣọ olówó iyebíye. Ọ̀pọ̀lọpọ̀ ti kan pósí. Ọ̀pọ̀lọpọ̀ ti gbẹ́ ilẹ̀ òkú. Ọ̀pọ̀lọpọ̀ ti ra adìẹ ìranù. Síbẹ̀ ọjọ́ náà dé ní èdè yìí tó yé mi pé kò sí ẹni tí kò mọ̀ pé òun ò kú lọ́jọ́ kan nínú àwọn ọmọ ènìyàn. Ṣùgbọ́n kò sí ẹni tí ó fẹ́ kí òun mọ ọjọ́ ikú òun. Ẹni tí ó bá rí àwọn ìjòyè ńlá wọn nì nínú aṣọ ńlá, ìbànújẹ́ ńlá ni olúwa rẹ̀ rí. Ẹni tí ó wò wọ́n wo ẹkún, ó wo òṣé, ó wo àròkàn ọkàn, ojú wọn kò dára. Àwọn ọmọdé ìlú kò fi ọ̀rọ̀ sí ẹnu adájọ́ olè láti sọ. Wọn kò tilẹ̀ gbà sí ìpàdé wọn. Ìgbà tí gbogbo ènìyàn dé ọjà, tí adájọ́ olè jáde nínú ẹ̀wù oyè rẹ̀, tí àwọn babaláwo àti ọdẹ ti tò yí àwọn tí a dá ẹjọ́ olè fún tán, ni ẹni tí àwọn ọmọdé fi ọ̀rọ̀ sí lẹ́nu dìde tí ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ó ní, kábíyèsí, kẹ́ẹ̀gbó kẹ́ẹ̀tọ́ fúnni, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹ ó ṣe ọba wa di alẹ́. Ọba àti ìjòyè ní gbòǹgbò ìlú. Bí a bá bẹ́ gbòǹgbò, a bẹ́ igi. Bí a bá wú gbòǹgbò, a wú igi. Bí a bá fi ìyà jẹ gbòǹgbò, a fi ìyà jẹ igi. Kò sí odò ní òde ayé tí kò ní orísun. Kò sí ilé tí kò ní ìpilẹ̀ṣẹ̀. Bí ìpìlẹ̀ bá jẹ́ òkúta, dandan ni kí ilé dúró. Bí ìpìlẹ̀ bá jẹ́ iyanrìn, dandan ni kí ilé wó. Nínú gbogbo ọ̀gá tí ọmọ ènìyàn ní láyé, kò sí èyí tí ó ṣe aláìbìkítà tí ó dàbí òfin. Nínú gbogbo ètò tí ọmọ ènìyàn ń ṣe lóde ayé, kò sí èyí tí kò ń káàánú ẹnikẹ́ni tí ó dàbí òfin. Kí ló ń ti ọmọ ènìyàn sínú ẹ̀wọ̀n? Mo ṣe bí òfin ni. Kí ló sì ń so ọmọ ènìyàn kọ́ lórí igi? Mo ṣe bí òfin náà ni. Gbogbo àwọn èwe ìlú ìfẹ̀yìntì kí yín. Wọ́n kí yín, wọ́n kí yín dáadáa. Wọ́n ní ó fi ìlú ìfẹ̀yìntì, ọmọ ìlú ìfẹ̀yìntì ló ṣe o. Ètò ìlú ìfẹ̀yìntì, ọwọ́ ọmọ ìlú ìfẹ̀yìntì ló wà.
wọ́n ní àwọn pa òfin tí ó de gbogbo yín rẹ́ pátápátá títí ayé. Ẹ kò ní kú ikú kíkú kan láti òní lọ. Ẹnìkan kò ní bá ẹnìkan kú ní ìlú ìfẹ̀yìntì mọ́, kí olúkúlùkù máa lọ sí ọ̀run rẹ̀ wọ́ọ́rọ́ ni. Nígbà tí ọkùnrin yìí parí ọ̀rọ̀ rẹ̀, omi bọ́ lójú àwọn ìjòyè wọn nì fún ayọ̀ pé àwọn ọmọdé ìlú ṣe bẹ́ẹ̀ fẹ́ràn àwọn. Ṣùgbọ́n síbẹ̀, wọn kò fẹ́ kí ìlú tí ìtorí ikú àwọn yí òfin padà. Wọ́n bẹ àwọn èwe kí wọ́n jẹ́ kí àwọn kú, ṣùgbọ́n àwọn ọmọdé kọ̀ jálẹ̀ kó. Ibi tí wọ́n tilẹ̀ ti ń sọ̀rọ̀ lé orí kíkú tàbí àìkú ni olórí wọn ti wí fún adájọ́ olè kí ó pàṣẹ kí wọ́n gbé ìkegi tí wọn ìbá gbé ọrùn wọn lé bẹ́ẹ̀ lọ, tí ó sì tún lé ẹni tí ó gbé àdá àti bá a fi pa wọ́n lọ́wọ́ jáde nínú agbo. Ìgbà tí ọ̀ràn sì ti dì bẹ́ẹ̀, kò sí ohun tí ẹnìkan lè ṣe. Níkẹyìn ṣá, àwọn ìjòyè wọ̀nyí gbàgbé ikú, wọ́n múra àti máa bá ilé lọ. Àṣé bẹ́ẹ̀ ni ayé kò ṣe fi sílẹ̀ tó. Ẹ wá wò wọ́n bí wọ́n ti ń lọ. Ètè wọn ti gbẹ níbi tí wọ́n ti ń ronú. Iṣan ọrùn wọn ti hàn gbangba nítorí àìjẹun. Ojú ti di wóróworó, ó ti sáwọ inú. Ẹ̀rẹ̀kẹ́ di palaba nítorí ebi. Ẹsẹ̀ gbẹ, ọwọ́ gbẹ. Ọmọ ìka gbogbo rí tínrín bíi ara ekòló. Àwọ̀ ara wọn ti hun jọ gbogbo. Òmíràn dàbí ẹni tí ẹ̀gbẹ́ ikọ́ ti fẹ́rẹ̀ pa kú. Òmíràn dàbí ẹni tí ó ń jìyà lọ́wọ́ àìsàn òkè ilẹ̀. Ẹ̀rẹ̀kẹ́ ẹlòmíràn dédé wú gelete kalẹ̀ lásán. Àkókò yìí kò dára jù bẹ́ẹ̀ lọ fún àwọn olóyè ìlú ìfẹ̀yìntì. Ìbá ṣe pé Olódùmarè kò fi èrò dídùn sínú àwọn ọmọdé ìlú náà, nǹkan ìbá burú gidigidi. Báyìí ni ayé rí, ẹ̀yin ènìyàn wa. Nǹkan tí àwọn ọmọ aráyé kò bá fẹ́ kí a ṣe sí àwọn ni wọ́n máa ń ṣe sí ni. Ẹ wò ó, èkejì ìlú kò bìkítà bí a pa ọmọ ọlọ́mọ tàbí a kò pa á. Ó ti onítọ̀hún sínú ìjọ̀gbọ̀n. Ọba fẹ́ kí a pa èkejì ìlú, bẹ́ẹ̀ ni òun pàápàá kò fẹ́ láti fi ayé sílẹ̀. Olúkúlùkù àwọn ìjòyè wọ̀nyí ti dé ẹnubodè ikú kí wọ́n tó sá padà. Ẹnikẹ́ni nínú wọn kò fẹ́ láti kú, ṣùgbọ́n ikú ọmọnìkejì kò jámọ́ nǹkan kan. Wọ́n ṣàṣe báyìí, wọ́n bọ́ lọ́wọ́ ikú. Bí a bá sì rò dáadáa, a ó rí i pé ẹni tí wọ́n fi ìyà jẹ ni àdìtú Olódùmarè, nítorí ìgbà tí ọba wí fún òun àti bàbá rẹ̀ kí wọ́n máa lọ, fún nǹkan péré ló fún un láti fi dípò ìyà tí ó ti jẹ. Kò wá sí pé wọ́n rí ọ̀gẹ̀dẹ̀ bẹ́ bíi ti àtijọ́ mọ́. Ìbá owó díẹ̀ tí ó kù lára owó tí wọ́n rí pa lórí ìgbín tí àdìtú ti he lọ́jọ́ tí ó kọ́ ń bọ̀ ní ìfẹ̀yìntì nìkan ló kù, ó sì ti fẹ́rẹ̀ẹ́ tán. Ṣùgbọ́n kí ó tó di pé ọ̀ràn yìí ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àyípadà rere ti bẹ̀rẹ̀ sí dé sí òbírí ayé. Ibi tí ó gbin àgbàdo tí àdìtú kọ́ mú wá sí jẹ́ ilẹ̀ ọlọ́ràá. Bẹ́ẹ̀ ni ó tún ṣe oko iṣu kékeré kan sí etí oko àgbàdo. Ṣe ni iṣu bòrúru, tí ilá inú oko yọ ewé gbẹ̀gẹ̀, tí ata so jìwìnì, tí ohun ọ̀gbìn gbogbo dàbí ọ̀gẹ̀dẹ̀ tí a gbìn sí etí ipa odò tí ń so èso rẹ̀ lákòókò rẹ̀. Bí a bá mú ata kúrò, kò sí nǹkan kan tí ó ti mú èso wá jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n bí wọ́n ti ṣe dìde fi hàn pé wọn kò ní ṣàì mú èso wá bí ó ti yẹ. Bí ó sì tilẹ̀ jẹ́ pé ipò tí oko òbírí wà kò ju báyìí lọ, síbẹ̀ kò jẹ́ kí ètè òkè òun dúró lórí ètè ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ẹnu ni òbírí ayé ń fọ́n kiri. A ní ìgbà tí àgbàdo òun bá gbó, òun ò ta apá kan, òun ò jẹ apá kan. Ẹnì kan tí ó yájú sí òun nígbà kan yóò jìyà nítorí òun ò rí owó fi bá a ṣe ẹjọ́, òun ò gbé sọ sí ẹ̀wọ̀n. Owó tí òun bá tún rí ní oko òun ò fi ra ẹṣin méjì, òun ò máa gun ọ̀kan, ìyàwó òun yóò máa gun èkejì. Àdìtú kò gbọdọ̀ gùn níbẹ̀ nítorí ọmọdé ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Ara ìpọ́njú dìran kò le. Òbírí ayé kò sì lè lọ sí oko fún odidi ọ̀sẹ̀ kan. Ṣùgbọ́n Dìran gbádùn ní ọ̀sẹ̀ kejì. Ọkọ rẹ̀ wá lọ sí oko. Ìgbà tí ó dé ọ̀hún, nǹkan kò dára.
ẹranko ọ̀yà ti kó ẹgbẹ́ wá sí oko, wọ́n gé gbogbo àgbàdo lulẹ̀ pátápátá, kò kù ẹyọ kan fún olóko. Àwọn ẹranko ẹlẹ́dẹ̀ inú igbó tún já sínú oko iṣu, wọ́n fa ẹ̀ka iṣu tu. Erin kọjá láàrin oko, ó já gbogbo ọwọ́ iṣu, àfi bí ẹni pé nǹkan búburú gbogbo ṣe ìpàdé pé kí àwọn bá ti òbìrí jẹ́. Ọjọ́ tí òbìrí sì tilẹ̀ dé oko yìí, ilá so jìnwìnì gbogbo. Bí ọ̀yà àti ẹlẹ́dẹ̀ igbó, erin àti ẹfọ̀n sì ti bà nǹkan jẹ́ tó wọn nì, wọn kò fi ọwọ́ ba ilá rárá, nítorí tí ilá sì ta ní ọdún náà. Inú òbìrí ayé dùn, ó lọ sílé. Ní ọjọ́ kẹta tí ó wá máa dé oko, àgbọ̀nrín ti dé oko, ó ti ká gbogbo ilá jẹ pátápátá. Àgbọ̀nrín jẹ èso, ó jẹ igi, ó jẹ gbogbo ewé ilá porogodo. Òbìrí ayé àti ìyàwó rẹ̀ tún padà sí ìbànújẹ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun.